sọ owó bàjá ọmọ Oníkòyí Ìkòyí ẹ̀ṣọ́ mi pélé mọ́ lójú ogun. Bàbá, ẹ tiẹ̀ dá wa lóhùn, ẹ má gbọ́dọ̀ já wa jù sílẹ̀ báyìí, kí la mọ̀ tá ó ṣe. ẹ tiẹ̀ dìde kí ẹ jẹun, bó tiẹ̀ jẹ́ kankan. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àgbà. Àdéhùn kan yóò máa wà láàrin ìlú Jogbo àti àwọn ọba tí ó bá ń jẹ Ẹ̀gbá. Kí ẹ rọ adé idẹ kan. Bàbá ní kí a rọ adé idẹ kan, Saworoide ìlú àti àdó idẹ kan, ká fi ọ̀mọ̀gbẹ́ igi ìlú dùndún kan ká fi ṣe ìlú. Kí ni Fá ní ká ṣe sí o? Òtúrá méjì. Aṣọ funfun ní sunkún aró, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní sunkún èkejì tán. Adé á fún Adérọ̀ mókùn ọmọ Ọ̀ọ̀ni àlànà kan èsùrú ńjọ́ tí mẹ́kún ṣe ráhùn ire gbogbo. Bọ́kàn bá yọnú gbó abọ́ náà wá. Ire gbogbo mọ̀mọ́ wá jogbo wá o. Ire gbogbo bá a bá dami orí abẹ́sẹ̀ wá. Ire gbogbo mọ̀mọ́ wá jogbo wá o. Ire. A wà kó ewé Ifá ìjọ. A wà ṣe bó ti yẹ sínú òrù. A wà mú awẹ́ àgbáàrín kan. A fi sínú ihò tí ń bẹ lórí adé idẹ. A mú awẹ́ àgbáàrín kejì. A jù sínú igi ìlú Saworoide. Ẹ rí gbogbo ewé Ifá tó kù yìí, a wà jó léjìjó. A wà rọ́ sínú àdó idẹ. Èjìjó yìí la fi sín gbẹ́rẹ́ fún Àyàngalú. Èjìjó náà la wà máa fi sín gbẹ́rẹ́ fún gbogbo àwọn oníjogbo tí bá ń jẹ. A wà mú òrù tá a lò, a wà fọ́ mọ́lẹ̀. Saworoide. Ẹ pẹ̀lẹ́ bàbá, ọ̀rẹ́ yín ni. Kọ̀rẹ́ mi, ẹ̀mọ́ ń sinmi ni. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tá a sọ ń jọ sí? Ṣé nípa ti oyè? Bẹ́ẹ̀ ni. Àṣé bí mo wí fún yín, àní ẹni tó bá fẹ́ jayé kó má jẹ oníjogbo. Oníjogbo ní sìnlú, ìlú yìí sin oníjogbo. Oníjogbo kan ò sì lè lówó bí ọba tòde òní. Kí ló dé? Wọ́n fi ṣe wọ́n ni. Bẹ́ẹ̀ jólóyè jù bẹ́ẹ̀ lọ. Àwọn àṣírí kan bẹ tẹ́yìn ò lè rí. Ọlá iṣẹ́ tiwa àti ọjọ́ orí wa ìwọ náà rí. Àti sísúnmọ́ àgbà táwa náà súnmọ́ àwọn àgbà náà ni làwa fi mọ̀. Omi tá a fi dájọ́ gbónú. A ní láti padà. Ọ̀rẹ́ mi lẹni tó fẹ́ joyè yìí, mo sì fẹ́ kó rówó túnra ṣe. Ẹ sọ fún kó má sì gbẹ́rẹ́ o, kó má sì ṣe búra kankan o. Kí ló dé? Kò lè yé ọ, àmọ́ ẹ sọ fún un kó lè yé wọn.
kò yé wọn yóò yé wọn lọ́la. ẹ kú kalẹ̀ o. mo ní kí n wá rán yín létí aṣọ tí mo ní àwòrán mo sì ti wá rí tó dáa. ṣé òǹtọ̀ ní tó pọ̀ dáadáa torí ẹbí wa tóbi o. tájà tẹran kọ́ o àní tèmi ti ẹnìkan ni o aṣọ tá a wọ̀ gbọ́dọ̀ yàtọ̀ o bàbá wa dé ààfin tán a ní láti yọrọ oyè fún bí oṣù mẹ́ta ni o. gbọ́ o kì í ṣe gbogbo wa ni ó lọ sáàfin náà o ẹ̀yin kan ó sì fara wá balẹ̀. o bí gbogbo Yorùbá wa ní lọ sáàfin kì í ṣe bíi tèmi ọlá ni wọn àṣàbí èmi lólórí olórí ò sì gbọ́dọ̀ gbẹ̀yìn. ọ̀dà mo ti gbọ́ mọ̀ ọ́ lọ náà. èyí ò ní ríro àjọ ń lọ ni o. ọ̀dà mo ti gbọ́. kábíyèsí o. bàbá ẹ mọ́ dọ̀bálẹ̀. bá a ti ṣe nù ó ti dọ́ba. ẹ jókòó. ǹlẹ́ o lórí. ẹ pẹ̀lẹ́ bàbá. a sì mọ̀ lọ sáré pé mo lálejò. ta ló lórí. àṣàbí ta ní agbérú àbàtì àlàpà àgbààgbà tí ẹ̀sìn rìn odidi mọ̀dẹ́ ń lọ sáàfin. ẹ gbà ẹ bá ń fún Tinúọlá ẹni kó o mọ múra àti kó wá bá mi láàfin. ọ̀rọ̀ ńlá wa o ṣé ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tá à ń sọ. ṣé nípa bí òun ṣe rí ṣe lórí oyè. àti ohun tí ìjẹ́ káwọn oníjogbo lówó bí ọba abòmíràn. bẹ́ẹ̀ ni. gbẹrẹ sínsín àti búra ni o. gbẹrẹ sínsín àti búra. kò ṣeé ṣe mọ́ mo ìbọn ti mọ́kàn kúrò ń bẹ̀ ni. mọ́kàn kú ò ní bo tó yẹ ní òjò ọ̀rá yẹ. ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. ó wá yà mí lẹ́nu pé báyìí lọ gọ̀ tó èèyàn ń pè ọ́ pé ọ wá jẹun tó ń ṣakọ. àìmáyé àwọn tó fẹ́ dolórí tuntun ọmọ jẹ́ kó rí ìrẹ́ ọsọ́fànù. ẹni tí mo á ń fẹ́ tẹ́lẹ̀ ńkọ́ àfẹ́sọ́nà mi. kò ní wẹ́lòmíì fẹ́. mo ti lóyún. bága ìwọ ọmọdé wọ́n dì ọ́ ní àbí fóògùn mọ́. orí ẹlòmíì máa jífa láyé yìí o ṣùgbọ́n ojú rí òjòjú ẹni tó lóyún. ǹdé lẹ́nà dìde. oṣù mélòó. kò tí ì ju oṣù méjì náà lọ. Tinúọlá ọwọ́ ara ẹni là fi tọ́rọ̀ ara ẹni ṣe àádìí kìíní ẹ̀ láwo ni. ní ìsìn ìbúra lọ́kàn. kọ́ ọmọ wí bí n bá ti ń wí o. ẹ dó díẹ̀ náà bàbá èwo ni ti gbogbo ìlú àdá omi ẹfun tẹ́ ẹ kó kalẹ̀ wọ̀nyí. gbogbo rẹ̀ ló so mọ́ àdéhùn ìpìlẹ̀ tó so jogboró tá a fi tẹ̀lú jogbodo. okùn tó yí ti ń bẹ nínú àdóòdẹ yìí òun ló so adéèdè pọ̀ mọ́ Saworoide òun náà ló sì so àyàngalú pọ̀ mọ́ gbogbo wọn okùn kan yìí náà ni ó sì so wọ ọba tuntun tó o fẹ́ jẹ pọ̀ mọ́ gbogbo wọn tó o bá ti búra tí mo sì sin ọ nígbẹ́rẹ́ èmi gẹ́gẹ́ bíi ẹlẹ́rìí láàrin gbogbo yín ó yá. bàbá àmàwò ẹ mọ yọra yín lẹ́nu rárá èmi ò ní búra kankan n ò sì ní sín gbẹ́rẹ́. èèwọ̀ àgbọ́rú ẹ̀ rí èèwọ̀ ni ó léwu. orò tí sọ ní dọ́ba gan nìyí. mo lé mi ò ṣe n ò búra n ò sì sín gbẹ́rẹ́ ẹ mọ fòkùn tí ò dá aṣọ mi mọ àṣà èrò ẹ̀yìn kankan. ó léwu. ẹ wá o ẹ ní sùúrù fúnra yín èmi lọ́ba ní àbẹ́yìn bí wọn ó ti ṣe tèmi ni mo wíhùn àti parí orò àti ṣetán. àti ìṣetán. àti ìṣe kínni àti parí orò àti ṣetán kí ni mo wí. ẹ láti ṣetán. bí mo ti wí nù o àgbà ajá sì ní o ẹ gbọ́dọ̀ báwọ jẹ́ bájá bá wá báwọ ẹranko jẹ́ a jẹ́ pé àwọ̀ ajá gan alára là á lò kò séwu lọ́rọ̀ tèmi o. ọba ìlú Jogbo ọba ara rẹ̀ mà lélẹ́yìí. ọ̀la olúwa ti láṣọ
ti rí mi ṣé bó máa ń rábùrò ẹ̀ sí mi. nígbà náà má bínú ọwọ́ mi ló dí díẹ̀. níbo ló ti wá ráṣọ o. àbúrò ìyá mi kan ló fún mi. dákun fún mi lómi tútù díẹ̀ mu. àmọ́ lómi lè àti pé àwọn òbí mi retí àwọn àlejò kan láìpẹ́ n ò sì ní fẹ́ kán bọ́ níyìn o. èmi kí ló dé. ṣé bó ti padà á lọ́jọ́ mi àbí. ó dáa mo mọ̀ pé kinní kan ń bi ọ́nú tó ò tíì sọ. ohun tó wá gbé mi wá gan nítara rẹ tó sọ pé kò yá lọ́sẹ̀ tó kọjá tinú tó sọ pé ó ń. nǹkan kan ò mú mi mọ́ inú òun mi o. tálejò rẹ tó sọ pé. àlejò mi ti dé tipẹ́tipẹ́ nǹkan kan ò ṣe mí tètè mọ́ wá lọ. kí ló dé ó dáhùn wàá wọ̀ lọ́la. mọ́ wulẹ̀ wá lọ́la mo mọ̀ aráàbúrò mi sí ọ tó bá yá. n tó bá wùn ọ́ gan ni kò ṣe. bọ́bá ti rẹ bàbá ẹ̀ ṣé bí yóò sì lọ fẹ̀yìntì yóò lọ kú sílé rẹ̀. bàbá ẹ sùn. iṣẹ́ tí ọba lówó oṣù kò lè láfẹ̀yìntì ọlọ́run ṣàfikún rẹ pa gbogbo wa. ẹ foríjì mi o bàbá ọ̀pálábà ẹ dákun ọ̀rọ̀ kan ló ká mi láà mo wá ṣe bí ẹ ti sùn ni. mo sùn bí n bá ti sùn kalẹ̀ lọ rí báyìí ibẹ̀ lèmi ti fetí kọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí ẹ̀jẹ̀ òdédé bà lóòlè. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. ẹ foríjì mi o. mélòó kò ti di mọ́lí ṣé ò sí nǹkan kan o. ọwọ́ àwọn bàbá nípa ọ̀rọ̀ tẹ sọ ń jọ́ sí pé bí ọba bá fẹ́ jayé kò gbọ́dọ̀ búra ó sì má sín gbẹ́rẹ́. ìyá ẹ̀ sọ fún mi ewu tí ń bẹ nínú àìsín gbẹ́rẹ́. ìwọ náà ò bí mi ìwọ̀n àbẹ̀rẹ̀ téèyàn bá béèrè lọ́wọ́ èmi lèmi dáhùn. ọ̀dà ewu wo lọ́wọ́ à ń bẹ̀ torí pé lápẹtẹ ò sí gbẹ́rẹ́ o. kò sí gbẹ́rẹ́ ẹ ní oògùn nìdọ̀nìdọ̀ lẹ́yìn náà ń jáyán. àti jẹ eléyìí o. ọ̀dà ewu méjì ni o èso wípé ẹlòmíì yóò bá ọba pín adé rẹ̀ dé ní í ṣe ọba tí ọba sí gbẹ́rẹ́. bí bá ọba pín adé dé lọ́nà wo báwo. ewu kejì ni wípé bí ọba kan ọba fi sí gbẹ́rẹ́ tó sì dé adé dẹ sórí tí àyàngalú bá fi lu Saworoide létí rẹ̀ orí ní ọ̀fọ̀ ọba náà pa. adúrú eléyìí lẹ fi pamọ́ bàbá. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ ẹyẹ ò déédé bá lórùlé ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. mo fẹ́ kó o wá máa ra àwọn aṣọ àsìkò tó bá gbà mu tó yẹ ayaba torí pé mo fẹ́ máa fi ọ́ ṣe fọ́rífọ́rí káàkiri ni. mo gbà bẹ́ẹ̀ ẹ̀yin náà sì gbádùn mi tó. ó tó wá máa di àwọn oríṣiríṣi irun tó lè fẹ́ẹ́ da ọkùnrin lórí rú. kábíyèsí ẹ dá mi dá ṣe ẹ rí lẹ́yìn tí mo dì sórí yìí ọlọ́ba mẹ́ta ni wọ́n dì wọ́n tún wá jọ kọ́ wọ́n ní tẹ̀tẹ̀lé. balógun kí ló dé. kábíyèsí ọ̀rọ̀ kan. olórí dákun. ẹ rọra bàbá. dákun. kí ló dé. kábíyèsí wàhálà díẹ̀ dé o ewu gidi ni o. Adébòmí àti Àyàngalú ni o. mo fura bẹ́ẹ̀ náà. sórí ọdẹ tá à ń sọ̀rọ̀ yìí tó bá ti ní wàhálà nínú igbó oní ló máa fi ń pe àwọn ajá ẹ̀ bó ṣe máa ń kọrin ẹni yìí o àwa máa sọ pé ajá ọdẹ a ní ajá mi dá o ajá ọdẹ ajá mi dá o ajá ọdẹ òkè mọ kéréwú ajá ọdẹ ọ̀sọ́pà kagbọ́mọ mi ajá ọdẹ ọ̀gbalẹ̀ gbára wí ajá ọdẹ ẹ sáré ẹmí àbọ̀ o. à ń bọ̀ o. ràn òun lọ́wọ́ àwọn ajá yẹn wá sáré wá kí ni ìtumọ̀ ìlà rẹ̀. yé ọkọ ẹ̀dá. ó wà lé. ta nìyẹn. ṣé ẹ̀yin lẹ ń da ọba láàmú. àwa kẹ kí la wá ṣe.
a ti gba kámú. Tí ìgbà kámú ìsìnlẹ̀ ó gbà kámú sára lọ́kọ̀ọ̀kan fún wọn ní kámú lọ́kọ̀ọ̀kan. Ọ̀daràn ìyá rẹ̀ dà. Mo gbé o tèmi bàjẹ́ ta wá ní. Ta ni o? Ta ni? Bàdà. Bàbá kí ló dé ẹ̀ ń sunkún ni. Wọ́n ti pa mí lọ́mọ o, wọ́n ti pa Dédìgbà ọmọ rẹ̀ nìyí o. Ẹ dákun bàbá, àwọn kan bọ̀ àka ẹmọ́lé báyìí ní ìsìn Saworoide wọ́n fẹ́ gbé lọ ààfin àtẹ̀yìn àti ìlú yín ni wọ́n fẹ́ taari lọ ààfin tẹ́ ẹ bá sì kò tẹ́ tẹ̀lé wọn wọn ó ṣe é léṣe o. Irú oògùn ọmọ wa kàn yí o. Àyànníyì ogun ti dé o. Mo ti rógun. Wọ́n ti padé di ẹ̀gbọ́n rẹ̀ àtọkọ rẹ̀. Ọmọ sáàyè ẹkùn wọ́n ní wọ́n ń bọ̀ àbá èmi náà nílé. Dákun yára mú ìyàwó rẹ̀ jáde ní ìlú lẹ́sẹ̀kẹsẹ̀. Tí wọ́n bá délé mi tí wọn ò bá mi ọ̀dọ̀ rẹ̀ wọ́n ń bọ̀ o. Kọ́lọ́ mọ́kà tún rí o, àwa ń lọ o. Ìmọ̀ mọ́ sá lọ o. Kábíyèsí mo ti pẹ́. Ó ti pẹ́ jù. Àwò ó yẹ kẹ́ ẹ̀ ti tètè wá fún un lábọ̀ gbogbo ọ̀rọ̀ yìí. Ọ̀gá ọlọ́pàá ti jí débí. Ó láwọn ti rí Saworoide gbé. Wọn ò bá Àyàngalú ńlé, ó ti sá lọ. Ẹnìkan ti tá ló lo bókọ́hún. Àfọmọ àparò abẹ́ à ń gbé ka. Kábíyèsí bí Àyàngalú bá ti sá lọ kò séwu tí ó bá ti lu Saworoide nítòsí tá a wà àbùṣebùṣe. Àbùṣe wo ló bùṣe? Káà mọ̀ bí t'Àyàngalú wà. Mo a lè dá déédéé orí kẹ́rù ó sì máa bà mí pé bóyá ẹnìkan ó lu Saworoide. Kábíyèsí ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá ó sì máa wà àmọ́ tí ẹ ń wọ̀n mọ́ nira ìròyìn ayọ̀ kan mo mú wá fún yín tẹ́lẹ̀ ètò tá a ṣe nípa ti ADEBOMI ó ti rí bẹ́ẹ̀ o kódà wọ́n ti pàyàwó ẹ̀ mọ́. Jẹ́yìn ò sì fìyàn lọ́kàn balẹ̀ ọ̀rọ̀ à ń bá ní pín adéédéhùn kò ṣẹlẹ̀ mọ́nù. Kábíyèsí kinní kan ló bà mí nú jẹ́ tí ọmọ rẹ̀ kékeré tí wọ́n pa wọn. Kí ni tiẹ̀ máa ṣe àwọn tẹ́ ń bẹ́ ń ṣẹ́ wọn wọ̀nyí? Wọn ò mọ̀ wípé àgékù ejò nírú ọmọ bẹ́ẹ̀ dà. Àmọ́ kò tí ì burú jù á tún máa sọ wọn náà ni. Kò burú. Ká wá fọkàn balẹ̀ ká fẹ̀dọ̀ lórí òróǹro ká máa jọba lọ. A ti dúpẹ́ Kábíyèsí àmọ́ ayé jíjẹ lórí ọba ọgbọ̀gbọ́n o èèyàn gbọ́dọ̀ kọ́ mọ ibi tí àjẹmọ́nú owó gidi wà níbi tó owó gidi sì wà nínú ìlú wa yìí nínú ìgbẹ́ ni o ìgbẹ́ ló wà o Kábíyèsí. Ẹ ṣeun. Ṣeun mo dúpẹ́ ẹ̀yin ìjòyè mi ẹ kú àdúró tì mí ẹ rí ní àsìkò tèmi mo fẹ́ kí ìlú ó tòrò káyé wa ó sì dáa sí i bẹ́ẹ̀ bá ń gbọ́ dòdò ń dá wà dòdò ń dá wà èèyàn ní bẹ lẹ́yìn dòdò dòdò kan yìí dá wà ẹ̀yin nigi lẹ́yìn ọgbà mi kí ni tẹ́ ẹ mọ̀ nípa ọ̀rọ̀ táwọn aráàlú fẹ́ bá mi sọ. Kábíyèsí a ò gbọ́dọ̀ sọ wípé a mọ̀ ń pa rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ làwa máa ń pamọ́lẹ̀ ládùúgbò ṣùgbọ́n àwọn abẹnugan ọ̀tẹ̀ yìí ní àfi báwọn bá fojú kan bá
kábíyèsí gbogbo ohun tí wọ́n pọ́n lé yìí pátá láti ṣàlàyé ẹ̀ fún wọn dáadáa ọkàn jẹ́ pé wọ́n ya aláṣejù ní wọn. bẹ́ẹ̀ ni kábíyèsí àmọ́ tí ọba gbọ́ tẹnu ẹ̀gà ní òpè ń pààtó ọ̀pọ̀lọpọ̀ ń táwọn aráàlú ń sọ yìí ó ṣe pàtàkì tó sì yẹ kọ́ba àlù ó ronú lé lórí dáadáa. àyàfi ọba tí ò bá ní rònú bíi tèmi báyìí àbí. kábíyèsí pẹ́ ẹ̀ ní rònú pé ká ẹ gbọ̀rọ̀ wọn yẹ̀wò lèmi máa ń sọ. ó yẹ kí kábíyèsí ó fi yé wọn pé kò sí àyọnusọ faraàlú kankan òun ti mọ ibi tóun lọ ẹ̀gbọ́n ní gbólóhùn díẹ̀. ẹ dákun o akúkú tí mo ń tí wọ́n ń bọ̀ wá sọ ọgbọ́n lọ́ọ́ bá lò ọba ìlà gidi o. ọ̀dà ẹ jẹ́ ká gba ìmọ̀ràn tọ̀tún yìí ká gbéyàn gẹ̀ẹ́sì áyán n ò lè jẹ́ àrójú ṣe tí a ẹ ṣe mo dúpẹ́ ẹ jẹ́ á lọ yọjú sí wọn. ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi ẹ kú ẹ̀tọ́ ìlú ẹ kú àtìlẹ́yìn ẹ kú ìfẹ́ o wọ́n ní ẹ̀yin ìlú fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni kábíyèsí èmi fádíyà ní alága ẹgbẹ́ ọ̀gbìn àti àwọn ọdẹ apẹrin títí tó fi dórí àwọn májèó bàjẹ́ ìyà tó ń kojú wa la wá fi tó yín létí kábíyèsí àwọn kan fẹ́ bàálù yìí jẹ́ ọlọ́run ò sì ní fún wọn ṣe wọ́n ń fi ìyà jẹ wá kábíyèsí ìyà náà pọ̀ ẹjọ́ àwọn agégẹdú la wá fi sùn yín kábíyèsí wọ́n ń ba oko wa jẹ́ èyí ló sì lè gbà wá lọ́wọ́ wọn. ẹ wo kábíyèsí fẹ́ mọ tí wọ́n ṣe gan-an. ẹ jèrè bàbá kábíyèsí gbogbo ire oko wa ni wọ́n ti bàjẹ́ wọ́n ń fi ọkọ̀ borí gbogbo nǹkan ọ̀gbìn mọ́lẹ̀ igi tí ò tógi ni wọ́n ń gé ní gbó gbogbo àkùrọ̀ náà sì ti bàjẹ́ wọn ò rántí ọjọ́ ọ̀la. gbogbo igbó tí a ti ń rẹ oyin gbogbo ẹ̀ náà ti gé tán wọn ò dẹ̀ gbèmí ìrọ́pò ìtọ́ wa burú jù ń bẹ̀ ni pé wọ́n tún wá bọ́ sínú gbòòrò wọ́n ń bẹ́gi lọ tàbá dẹ̀ sọ wọ́n máa fi ìbọn. dákun mo fi owó òun ọmọdé ọ lẹ́nu ó dàbí ẹni pé ẹ gbọ́ gbogbo ohun tí kábíyèsí ń sọ o gbogbo ọ̀rọ̀ yìí kábíyèsí ti mọ wọ́n sì ti mọ̀nà tí wọ́n gbà yanjú ẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ kò séwu. kábíyèsí ń bínú ni kí la ṣe. bàbá ṣé fúta máa gbé nìyẹn. bẹ́ẹ̀ ni a ò káàkiri mọ́ ilé wa tuntun nìyí. bàbá kí láwọn máa jẹ. ohun tó bá tù wá là á máa jẹ oúnjẹ pọ̀ nù igbó bámúkù bámúkù. ó bàbá ẹ káàbọ̀ ẹ kú rè o bàbá ẹ ké ìwọ ọ̀nà ti dàrú ẹ ké ìwọ ọ̀nà ẹ ṣeun ẹ káàbọ̀. ẹ káàbọ̀ o. irú wàhálà wo ni kábíyèsí tún dá sílẹ̀. èwo ni ká tún ṣẹ̀ṣẹ̀ máa kọ̀wé àṣẹ tuntun lórí pé ọ̀rọ̀ à ń gégẹdú wọn yìí. gbogbo alámọ̀ bí tó wò yìí lọ. ẹ̀yin lẹ mọ̀ n rò pé kábíyèsí tí mà o. kò burú a ó máa ṣàlàyé ẹ̀ fún wọn. kábíyèsí ẹ jẹ́ kí a ṣàlàyé fún yín bí ètò owó sísan iṣẹ́ wa yìí ṣe rí. bí omi bá pọ̀jọ kà lọ a máa di kókó ẹ wo ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn o. ọ̀rọ̀ oníjogbo àtijọ́ lè tó ń sọ ohun àní omi tuntun ti rú ẹja tuntun ti wọnú ẹ̀ kò yé yín ni lápìtẹ́ ti gorí oyè ọba òde òní lèmi mo fẹ́ mọ ọmọ iye tẹ́ ń pa mo sì fẹ́ mọ ọmọ iye tí ọmọ kàn mí bẹ́ẹ̀ sì purọ́ fún mi wọ́n mọ̀. ọkàn tèmi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní kábíyèsí. ẹ wò owó wà ní òwò gẹdú lóòótọ́ bí ẹni ṣẹ́ṣó ni àmọ́ gbogbo àwọn òfin yín wọ̀nyẹn owó la fi ṣe ẹni ká máa gbin igi tuntun padà owó ni ó jẹ ẹni ká má dìtì gbòòrò níbo ni igi ńláńlá tún wà mọ́ ẹni ká má bòkò jẹ bẹ́ẹ̀ sì nínú èrè tábàjẹ́ la máa ti yọ gbogbo àwọn owó wọ̀nyí ètò kù la máa pín eléyìí ò lè tó nǹkan kábíyèsí. ọ̀rọ̀ yín ti yé mi á yẹ gbogbo àwọn òfin wọ̀nyẹn wò àwọn ètò bá ṣeé ṣe ń bẹ̀ àwọn èèyàn mi ló ń pariwo ìyà ń jẹ wọ́n. iye ò máa jẹ́ nìkan kọ́ o kábíyèsí gbogbo àwọn ọ̀gá àgbẹ̀ gbáà là ń wá owó fún o bí wọ́n bá pariwo wọ́n á tún dákẹ́ ẹ wo tí ẹ bá fẹ́ lówó ẹ lè tẹ́ gbogbo aráàlú lọ́rùn o. ẹ gbàgbé gbogbo àwọn òfin yín wọ̀nyẹn tẹ́ bá fẹ́ máa rówó gidi. ọ̀rọ̀ yín ti yé mi ẹ̀yin sá ti mọ́ ọ rọra.
kò séwu kábíyèsí ìdá mẹ́wàá ni owó tí nínú eléyìí tí a bá pa. ìdá mẹ́wàá kéré o. kéré wẹ̀ kábíyèsí ọ̀nà máa pọ̀ kí àwọn aṣọ́gbó tó gba tiwọn àwọn olóko àgbà a sì tún wá fún àwọn ìjòyè yín. ẹ gbàgbé tàwọn ìjòyè wọn jàre. ó dà bẹ́ẹ̀ kábíyèsí ibo lẹ fẹ́ kí a máa sanwó tiyín sí. òkè òkun ni o wọn ò fẹ́ wọn ó tójú bowó mi. ọ̀rọ̀ ti yanjú kábíyèsí. àwa ń lọ ná ẹ máa rọwọ́. ẹ ṣeun ẹ káre. kábíyèsí ẹ pẹ̀lẹ́ yóò dáa fún yín ẹ ṣeun o. ẹ sì ké sí mi mọ́ báwo la ti á sọ̀rọ̀ sí lọ́dọ̀ kábíyèsí. ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀. bíi báwo. kábíyèsí ti sọ ibi tó ń lọ àwa sì fẹ́ bẹ́ẹ̀ kò sófin mọ́ ètò sì ti dé. àwa ń kọ́ àwa ìjòyè. ìjòyè kábíyèsí ò dárúkọ ìjòyè kankan fáwa. àwa la mọ̀ sún máràlú àwa gangan mọ̀ nílùú. à ń sọ̀rọ̀ ọba aláṣẹ ẹ̀yin ń sọ̀rọ̀ ìlú. kò burú ẹ lè wá rí wa ní ilé iṣẹ́ wa ṣá. bàbá ṣé ò sí nǹkan. wọ́n mọ̀ ti gbé nǹkan gbẹ̀yẹn wa lọ. lápìtẹ́ ṣètò owó wọn ò ṣe tiwa mọ́. kọjá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ àlọ́ bá kábíyèsí. rárá o ọ̀dọ̀ làgbà yìí la lọ. kábíyèsí fẹ́ dà wá látijọ́ tí mo ti ń sin ọmọdé yìí torí kí ló fi rò pé mò ń sìn ná. padà wá ń bí yìí ó rí mi ní ojú ẹ̀ fọ́ ni àbọ̀mọ̀yàn kí. ẹ máa wò yá àjẹ yìí ó fẹ́ gbé mi ṣubú ni. wèrè. ìwọ gbọgbọ ló sí wí ìwọ ọgọ ni wèrè padà kó wá lọ sílẹ̀kùn fún mi mo fẹ́ rọ́kọ mi. kábíyèsí ò sì ní ayèrè ò sì dé yìí. mo ní kó wá lọ sílẹ̀kùn fún mi mo fẹ́ rọ́kọ mi. ọ̀dẹ ọ̀fẹ́ jáde lọ́wọ́. kí lè fọ́rẹ́ ra yìí. mo fẹ́ wọn nílé ọkọ mi. ó fẹ́ jì mí lọ́wọ́. láàfin àṣàbí sọmọ pé kábíyèsí ọgbọ́dọ̀ gbọ́ ọyá ìsònílẹ lọ́hùn ọyá wọn náà rí rẹ. ìyá ẹ sọ ara ẹ. làgbáyé ará ọjọ́ wọ̀nyí ìwọ la wá bá o ọ̀rọ̀ tó o bá mi sọ láàfin bà mí lẹ́rù díẹ̀ ṣé ẹ fẹ́ sáàwá ìjòyè tì mí. kábíyèsí yín lẹ́ẹ̀bì ní ìbéèrè yẹn èèyàn mélòó ló fẹ́ wá gbowó gẹdú lọ́wọ́ wa ajá wa ẹ̀rùn á wá ọ̀pọ̀lọ́ á wá ológun abẹ̀kẹ́ kọ́ngírí náà á tún wá wọ́n á ṣe agbádá yẹgẹrẹ fìlà gogoro wọ́n á máa gbé ìwé àbòsí kiri. làgbà yìí èé ti rí ọfẹ wàá bú tẹ́lẹ̀ ni. kì í ṣe ebú o òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni o. ẹ mọ́ gbàgbé pé bí ọ̀rọ̀ bá délẹ̀ àwa tá a mọ̀ lé báwọn onílẹ̀ sọ̀rọ̀ nìyí. olóyè kékeré ni gbogbo wọ̀nyẹn báyìí o àwa fúnra wa ti ń bá wọn sọ̀rọ̀ a ti ń rán ọmọ náà síná. ṣùgbọ́n àwọn ò lè gbàgbé yín tiwa a ó máa wá owó fún yín a ó sì máa gbéṣẹ́ fún yín. àgbàtàn làwọn àgbọ̀lẹ̀ tá a bá daṣọ fọlẹ̀ àpàlárò ni ẹ bá wa ṣètò ibi tẹ́ ẹ máa sanwó sí fún wa lókè òkun ẹ rí àwa èèyàn wa ńlẹ̀ yìí. àdá o. kí lẹ fẹ́ ṣe bàbá. ó káre mo ti mọ̀ pé ó béèrè ọrùn àtọfà ni a lè máa fi pa ẹran tí a bá ṣe é tán. ọrùn àtọfà ṣé ó fẹ́ gba nàró ni àbá òfòkùn sọ ọ́ mọ́lẹ̀. rárá ìwọ máa wò mí ṣé orí igi tí a fi okùn so ẹnu rẹ̀ méjèèjì tó wá tẹ̀kọ́dọ̀ rẹ̀ yìí ni à ń pè ní ọrùn okùn tí a fi fà yìí ni à ń pè ní ọsán òògbọ́ tí a máa ń pè ọsán já ọrùn dọ̀pá. ọsán já ọrùn dọ̀pá kò yé mi o bàbá. ṣe bí òní yìí tí okùn tá à ń pè ní ọsán yìí bá já tàbí tí mo bá yọ báyìí kí ni yóò ṣẹlẹ̀. igi yóò nà padà. bẹ́ẹ̀ ni igi náà yóò nà padà gbọ́rọ̀ bí ọ̀pá ọsán já ọrùn dọ̀pá. ó ti yé mi mo ti tí rántí etí ẹ̀kọ́ mi ní ọ̀nà. èwo. etí òsì mọ́ eyín dìṣáná etí òsì mọ́ orí dẹ́kun láìkì. bẹ́ẹ̀ ni ó káre
tí o mọ̀ pọ́ ọmọ ọba ni ọ́ o ní láti mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan àti ṣe ọrùn ó wá kọfà a ó kọ́kọ́ gbẹ́ inú kíkan pẹlẹbẹ báyìí a wà parí ẹ ṣóńṣó. mo rí tọrọ mo rí sísí mo fi fọ́ ọmọ dúdú ṣe ráìsì gbogbo wa la jẹ bí ẹ bá ń re ṣọ́ọ̀ṣì ẹ bomi dání. ọpẹ́lọpẹ́ ìbẹ́pẹ ìbá ti bóyìnbó lọ òyìnbó aláya gbégbé ó ṣàyà bí ẹni làkúta wá. ǹlẹ́ o Mọ́ńkele. ẹ káàbọ̀. wèrè tí ń gbé bí dà. wèrè ilé ọba mà ní bí. sínú ọlẹ́wẹ̀rẹ̀ bóde o. àsẹ́yìn ni a wá tiẹ̀ ní kí lẹ á hó bọ̀ bí ẹran àgùntàn sí. èmi ń hó bọ̀ kó má dáa fẹ́nu tó fi sọ bẹ́ẹ̀. kò ní yọ ìyá àjẹ́ Mọ́ńkele dákun bá ń gbọ́ ọmọ mi àjẹ́ gudugbẹ bí ọbọ ọpọlọ. kí ló bí kí ni nǹkan náà ẹ kú ewu ọmọ abiyamọ ọjọjọ. ó ń dùn yín ni. èmi ó ń dùn mí ọ̀kẹ́rẹ́ bí nǹkan ọbẹ̀ lòun bí nǹkan ó ti délé ọkọ ẹ. àti tòjé ìyìnbó ló ṣàlówó kú bá bẹ́ẹ̀ ní sí òbọ̀ yóò mọ̀ dùn yín ni. ó lè ẹjọ́ kan gbé wò wá padà síbi tó ti wá. ilé tèmi mo wà yìí èmi kì í sì sẹ́gbẹ́ rẹ̀ mo dáa jù ọ lọ. èmi Tinúọlá. Àṣàbí kí ló wá débí alábùkún ni wọ obìnrin orí rẹ ò sì pé àfira ìta. ó tiẹ̀ lè gbà kẹ́ mi ò lè gbà kẹ́ pa ní tìrà rárá wo ìwọ tiẹ̀ àṣírí ẹ̀ ti tú tó bá yà sọ ni tó lọ mọ. ọmọ ni ọ ọ̀káre bẹ́ẹ̀ lọmọ ọba ṣe níjọ́ kan ìwọ náà jọba àlùjọgbò jókòó kó lọ sinmi díẹ̀. jogbo bí orógbó jogbo bí orò. oríire òní ọ̀gá o àti gbẹjọ́kù ọ̀gá. balógun báyìí là á mọ̀ rí. àní ní báyìí. ṣé tiẹ̀ náà lọ́yẹ́. dígbí èèyàn gbọ́dọ̀ lọkọ̀ tí ọba lọ́yẹ́ nílùú eléruku yìí. ká ké sí kábíyèsí kó wá bá a ṣàdúrà sí lókun. àmọ́ irú ọkọ̀ tí kábíyèsí ń ga lọ́la o. kò sí irú rẹ̀ méjì nígboro lẹ̀ yìí. mọ iye tọ́ra ni. ẹyọ kan rẹ̀ ó lè ra mẹ́ta rú tiwa yìí. alàgbà àwọn ọkọ̀ yìí mà dá gan ni o. ó ṣe bí ẹni dáa díẹ̀. ẹ jọ̀ọ́ ìbọlẹ̀ tí wàá rí owó ra àwọn ọkọ̀ yìí ní àsìkò tàwa. títa ní ti rówó ra ọkọ̀. ìbéèrè la béèrè sa ẹ má bínú. ìwọ mọ̀ gan o. yóò bá bàbá ẹ má bínú sa. tá n bá bá ẹ ńlẹ̀ yìí. wọ́n tiẹ̀ dáwọ́ kámẹ́rà ẹ̀ dúró ọmọ láyà o. báwo lẹ tiẹ̀ ṣe wọnú ààfin. àní ẹ má bínú sa ẹ má bínú sa. ẹ fọwọ́n dá ọlọ́pàá ẹ wá jáde. ẹ má bínú. béèrè la béèrè. irú kí ni wọ̀nyí. ẹgbẹ́gbọ́n. wọ́n máa lé o wọ́n máa lé o àwọn ìjòyè yìí máa lé o. Àjàntí ele. wọ́n máa lé o. Àjàntí ele. wọ́n sọ fara ìlú. Àjàntí pé ele. tiwọn làwọn ó ṣe. Àjàntí ele. wọ́n gbàgbára tán. Àjàntí ele. wọ́n jíwó onírí. wọ́n jíwó aláta. wọ́n tó gbẹ̀yìn gbàrìbá. Àjàntí ele. ìyá ń jara ìlú. Àjàntí ele. yóò mọ̀ lẹ́yìn yóò mọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. Àjàntí ele. yóò mọ̀ lẹ́yìn yóò mọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. Àjàntí ele.
káàbọ̀ nílẹ̀ wá. ọba ara wa rí. o ti sọ fún wọn tẹ́lẹ̀. rárá ojú tiẹ̀ fọ́ o rí pé òun làwọn èèyàn fi hàn lọ́sọ̀ fún ọgbà aráàlú fẹ́ rí wọn. kábíyèsí bá jèlùbọ́ bí èlùbọ́ láàrí o ẹni tí yóò mọ̀ bọ yóò ṣe bí ọ̀bọ. wò ó mọ̀ wulẹ̀ dára rẹ̀ láàmú èmi ò jèlùbọ́ n ò sì lè ṣe bí ọ̀bọ ẹ̀yẹn fọ̀bọ́lẹ̀ ìdí ọdán yàrá ọ̀bọ ẹ̀wọ̀n sì nílẹ̀kẹ̀ díẹ̀ èmi ò mọ̀ lẹ́nìkan bá sọ̀rọ̀. ẹ ṣe rí kábíyèsí wọn ti wà láàfin o tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni kò yẹ kí wọ́n gbọ̀n láàyè àmọ́ wọ́n ti wà ń ta ẹ̀yin ẹ sáwọn ọ̀rọ̀ dúndùn kan kẹ́ ẹ sọ fún wọn kí wọ́n sì máa kóra wọn lọ. ọ̀dà kò burú ìwọ gan-an tó ọmọ ọ̀rọ̀ dúndùn sọ mo yàn ọ́ lè bọ́n sọ gbogbo tí wọn bá fẹ́ gbọ́ sọ fún wọn inú wọn bí èmi lọ́wọ́ báyìí. kò burú kábíyèsí. ọ̀tọ̀ ẹ̀yin èèyàn wa ẹ kú sùúrù látàárọ̀ kábíyèsí ní kí n kí yín o. lápìtẹ́ la fẹ́ rí. ọ̀rọ̀ ẹnu lápìtẹ́ la fẹ́ gbọ́. ntọ́wà ń bẹ̀ ni pé kábíyèsí lòun ti mọ ntọ́ ẹ fẹ́ ó sì ní gbogbo ẹ̀ lòun ó ṣe kí kálukú yín lọ sọ agbẹjẹ́ mọ́wọ́ o ó dàbọ̀. ẹ̀yin èèyàn mi lápìtẹ́ sọ orúkọ tó ń jẹ́ fún yín àbí kò sọ. alábùkù ẹlẹ́tẹ̀ ọmọ àlè ní lápìtẹ́ ó ti ta gbogbo ilẹ̀ fáwọn agbẹ́gẹ́dú lẹ́yìn àkànlé àbùkù ló kàn ẹ̀yin èèyàn wa aláti jà nísìnyí ẹni tó bá ládàá kó mú ẹni tó bá níbọn kó gbé ẹni tó bá lóògùn kó sá láti ọ̀la lọ ni àwọn bẹ̀rẹ̀ sí lé àwọn èèyàn yìí kúrò lórí oko wa. ẹ lè sọ kábíyèsí kí yín káàbọ̀ ẹ kú ìrìn ẹ kú ewu ọ̀nà wọ́n ní ká ṣòro táwọn fi rí yín báyìí o. kábíyèsí wàhálà ti dé o tẹ́lẹ̀ ìhàlẹ̀ àwọn onílé àtàkìtìyàn àwọn ọ̀dọ́ níjọ̀gbọ̀n yẹn la kọ́kọ́ gbégún wọ ṣùgbọ́n báyìí àwọn kan ti kóra wọn jọ tí wọ́n lé àwọn òṣìṣẹ́ wa kúrò lóko. ó yà wá lẹ́nu wípé ẹ̀yin tẹ́ mọ̀ pé igi gígé yìí náà ní kókó ohun tẹ́ mú ṣòwò ẹ lè pèsè ààbò tó péye fáwọn òṣìṣẹ́ wa níbi tá a ti ń ṣiṣẹ́. gbogbo àwa ilé iṣẹ́ agbégilódò a ti dáṣẹ́ síbẹ̀ a sì ní padà sẹ́nu iṣẹ́ títí ẹ̀ fi pèsè ààbò tó dájú. ó yẹ kí a fi kún kábíyèsí wípé irinṣẹ́ olówó gègé ni wọ́n bàjẹ́ àwọn òṣìṣẹ́ púpọ̀ ni wọ́n farapa àwa ti di ẹrù wa o à ń padà lọ sílùú wa tí ò bá ti sí ààbò tó nípọn. ẹ ṣé mo dúpẹ́ mo sì bá gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn kẹ́dùn ọlọ́run ó fòfò rẹ̀ mí mo wá ń fi ń dá yín lójú pé a ò ní rírú ẹ̀ mọ́ ẹ̀yin ẹ sáà ní sùúrù bí ọjọ́ kan ṣoṣo fún mi ẹ sì rí ìyípadà tó ga ẹ ṣé mo dúpẹ́. kábíyèsí ẹ ṣé ọba ń tún ẹ ṣe ọba ń tún ẹ rọra. ṣe ẹ ráyé yín lóde báyìí àbẹ́ẹ̀ rí gbogbo yín lẹ̀ máa yé jẹ ẹ̀ ń ra mọ́tò ẹ̀ ń ròkè òkun ẹ̀ sì wá lè ṣe iṣẹ́ gan-an tá a gbé lẹ́yìn lọ́wọ́ ṣé kò yẹ kẹ́ ẹ mọ tí ń lọ ní gbogbo ìgbèríko ẹ̀yin tí mo fi ṣe tí ọba ń lé tí ọba lóko àṣé tí ẹ̀yin alára gan ti dí kò burú láìpẹ́ yìí ní kálukú ò mọ̀pọ̀ ara rẹ̀ ìwọ ọ̀gá ọlọ́pàá kábíyèsí mo fẹ́ kó o dá ọlọ́pàá sí gbogbo ìgbèríko níbi táwọn agégẹdú ti ń ṣiṣẹ́ kábíyèsí ọ̀tún ọ̀ránṣẹ́ sí gbogbo àwọn baálẹ̀ ìgbèríko mo fẹ́ rí gbogbo wọn lọ́la ẹ gbádùn mi tó. ẹ̀yin èèyàn mi iṣẹ́ tẹ ẹran wà láti jẹ́ yìí o. ẹ̀yin èèyàn mi ogun náà ti bẹ̀rẹ̀ nìyẹn o gbogbo ọ̀nà la máa fi máa takọ̀ àwọn agégẹdú. ẹ̀yin èèyàn mi a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìjọba kọ́ tó ń ṣe wọn. lápìtẹ́ ti ṣọ́ọ̀tì. lápìtẹ́ ti ṣọ́ọ̀tì wọ́n ló sanwó oṣù ó fọwọ́ rí lápìtẹ́ ti ṣọ́ọ̀tì. ẹ̀yin òpònú ọ̀dẹ̀ gbogbo tá a ní kẹ́ ẹ mọ ṣàkóso ìgbèríko náà ni. àbí. ẹgbẹ́nu sísọ̀hún tá a kẹ́ ẹ jẹ́ ń gbọ́rọ̀. ebọ́mọ ẹrú lọ́pọ̀lọpọ̀ yín
ká tó sọ yín dọmọ. kábíyèsí. àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ ọ̀daràn paraku àlòkù ẹlẹ́wọ̀n gbogbo tá a fi ń sípò pé bóyá ẹ ti ẹ̀ ronú bẹ́ẹ̀ ṣe jẹ́ kẹ́ ẹ mọ̀ hùwà dáadáa òun tẹ́ fi san fún mi nìyí. ṣé owó tí ń gbé ránṣẹ́ sí i ni òótọ́ ni àbíbọ̀ ló ti jẹ́ tó bí a jẹ́ pé ẹ lè mójútó gbogbo àdúgbò yìí kí nǹkan ọmọ máa ṣẹlẹ̀ ń bẹ̀ ẹ̀yin aláìníláárí burúkú wọ̀nyí. tí ò wò kábíyèsí ẹ dákun ẹni tó bá ṣe gan-an ni kẹ́ ẹ tọ́ka sí gbogbo bẹ́ẹ̀ ṣe ń kó gbogbo akọ̀bẹ ní pé. ọmọ ta ni wọ́n ń tiẹ̀. èmi ọlọ́tọ̀ ló ń sọ̀rọ̀. ọmọ àlè ni ọ́. kábíyèsí èmi ò kí sọmọ àlè o rárá èmi ò kí sọmọ àlè rárá. ọ̀dà bọ́ ọ ṣe jọmọ ọkọ sí àmọ́ nísìn sergeant. gbà fún mi lè gàrí. tójú wa ń rí lóko tí wá ń kọjá àfaradà o apá àwọn baálẹ̀ yín ọ̀ka àwọn tí wọ́n ń gbógun tiwa ń wá tìbọntìbọn ni o. tìbọntìbọn. bẹ́ẹ̀ ni. àwọn ọlọ́pàá ń kọ́. àwọn ọlọ́pàá ọ̀kárí apá àwọn òsìka ṣùgbọ́n kábíyèsí afẹ́kẹ́ fún wa láṣẹ láti kó ìbọn àti nǹkan ìjà mìíràn wọlé látòkè òkun kí àwọn òṣìṣẹ́ wa náà lè máa rí nǹkan fi dáàbò bo ara wọn. èèyàn lẹ́wulẹ̀ tó ń tẹ̀sẹ̀ ń tọrọ àṣẹ fún gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe láti fi dáàbò bora yín ni mo fọwọ́ sí. ẹ gbọ́ bẹ́ẹ̀ bá kó àwọn ọ̀bọ̀n dé ẹ̀ẹ́bẹ̀mí náà wá díẹ̀ bẹ́ẹ̀. kò burú kábíyèsí. yọ̀ọ̀dà fún yín ẹ ṣeun. ìwọ ọ̀gá aláàbò ìlú kábíyèsí ẹ̀yin ìjòyè gbogbo bẹ́ẹ̀ lẹ sì ń gbowó oṣù ẹ̀ ń gboríṣiríṣi ẹ̀bùn lọ́wọ́ mi ẹ̀ ń fipò yín kó ọ̀rọ̀ ọjọ́ irú ìwé báyìí sì wá ń fi ń jáde rígi mú yín ẹ̀ sì mọ̀ báwo láyé yín ṣe rí báyìí o bí ṣe àwọn ọba ṣe é ṣe mọ́ ẹ gbọ́dọ̀ fi í lẹ̀ àwọn tọ́rọ̀ ń dùn láàrin ìlú ni wọ́n kó àwọn ìwé wọn ìwá fáwa tẹ́yìn sì wà ń bẹ̀ tẹ́ ẹ̀ rí nǹkan kan. ọ̀gá ọlọ́pàá kábíyèsí gbà kà á sí gbogbo wa létí. kà á ọba ìyà ni ọba tí a ní ó ń jí owó nínú àpò ìjọba ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn agégẹdú láti rí ará ìlú jẹ ó lè paraku ní àwọn ìjòyè náà níbo ni wọ́n ti rí owó ra mọ́tò tuntun látìgbà tí lápítẹ ti jẹ ọba kò sí ìlọsíwájú ẹyọ kan ní ìlú Jogbo kàkà kí ọba wa ronú ìlọsíwájú
ìyàwó oníyàwó. ó tó kábíyèsí. ṣe ráyè yín lóde báyà bẹ́ẹ̀ rí káwọn kan máa kọrú èyí nípa ọba nílùú tọ́lọ́pàá wà níbi tó ti yẹ kẹ́yìn ìjòyè ó máa fi mú fínlẹ̀ ńgbà tára sì ti tù yín kọ́. ẹ foríjì mi kábíyèsí ó dàbí ẹni pé a mọ ibi tí eléyìí ti wá. àwọn tí ń pera wọn lọ́dọ̀ ìlú wọn yẹn ni. a mọ̀ wọ́n sẹ́ ẹ dákun ẹ jẹ́ kí n lọ ìbẹ̀rẹ̀ iṣẹ́ kílẹ̀ tó sún ní òní kábíyèsí ẹ gbúrò mi. ó kù sọ́wọ́ yín o bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ yín dójú àmì àá wá àwọn tó bá lè ṣe o. kábíyèsí. inú bíbá ìlú wọ̀ ṣé ká wọnú ilé ká lọ bá. rárá jẹ́ ká dúró dè. so bó ṣe jẹ́ gan-an nìyẹn o. a ní láti máa ṣọ́ra gan-an ni. Ọ̀gbẹ́ni Fádíyà ẹ kújọ́ mẹ́ta o. ẹ pẹ̀lẹ́ o mi ò rántí ibi tí mo ti mọ̀ yín mọ̀. àwa ọlọ́pàá ni a ti ń wá yín tipẹ́. ṣé torí ẹ lẹ ṣe wá ń tẹ̀lé mi lẹ́yìn káàkiri ni. ẹ jọ ẹ máa bá wa dé àgọ́ wa lẹ́sẹ̀ kan. ẹ má wulẹ̀ yọ̀bọ̀n màá tẹ̀lé yín. Ọ̀gbẹ́ni Fádíyà a ò lè ṣe yín léṣe a mọ̀ pé jẹ́ aráàlú lè ń jà. ẹ jẹ́ a lọ. ó di dandan ká jẹ iṣẹ́ tí wọ́n rán wa ẹ má bínú. kò burú ńgbà tó bá yá àtàwa àtẹ̀yìn lájọ má jàjà yìí. Tinúọlá amọ̀dúpẹ́ ìlú màtòrò. àdúpẹ́. mo rẹ́yìn gbogbo ọ̀tá èyí tí ò sá lọ ń bẹ lẹ́wọ̀n. mo ń múra ayẹyẹ ọdún kẹẹ̀ẹ́dógún mi lórí oyè mo sì fẹ́ kó lárinrin gan mo wá fẹ́ fi ọ́ yangàn gẹ́gẹ́ bí arẹwà obìnrin. èmi nìkan tán. sórí ọmọ mi arápárí gangan mo fẹ́ kó fi jó dára ń bẹ́ẹ̀ bí kòkòrò bí òkòtó. ẹ̀yin náà jẹ́rìí. àmọ́ mo fẹ́ ṣòfin kan o ìwọ ló kù tó ń dá mi dúró. èmi wẹ̀ tèmi tí a jẹ́. mo fẹ́ ṣe é kó fi jẹ́ pé àwọn ọmọ mi ni ó mọ jọba alẹ̀ yìí lọ. ṣé ó ṣe é ṣe sá. èmi tí wọ́n ṣe mo débẹ̀ yìí ṣùgbọ́n ọmọ tá a bá bí lórí oyè ọmọkùnrin tá a bí lórí oyè òun ló lè jọba níṣẹ́ wàá ríbi tọ́rọ̀ ti kàn báyìí. ṣé mo ní wọn ò bímọ ọkùnrin ni ẹ̀yin náà kọ̀hún ẹ kì í wá sùn bọ̀rọ̀ bẹ́ẹ̀ bá sì dé náà oorun ni sá. wàhálà àtọ́ba yìí náà ni. bẹ́ẹ̀ bá ń wọ́ ọmọkùnrin ẹ ní láti máa kì mí mọ́lẹ̀ gidigidi ẹ sì mọ gbó mi jìgìjìgì. ó dà látẹnu ètò òsìwí lọ ìwọ náà rí yàtọ̀. rí yàtọ̀. rántí ìkìlọ̀ tí mo ṣe fún ọ o ò gbọ́dọ̀ sọ orúkọ ọ̀rẹ́ Adébọ́lá fẹ́nìkankan o kò sẹ́ni tó lè dá ọmọ mọ́ kékeré ló ti kúrò nílùú tó rántí bí mo ṣe júwe ilé amáwo márùn fún ọ. bẹ́ẹ̀ni. gbà fún amáwo márùn yóò gbà ọ sọ́dọ̀ yóò tún kọ́ ọ ní tó yẹ kó o mọ̀ mọ̀ wá lọ mo fọlọ́ ń sìn ọ́. àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà ẹrù kì í pòṣùkà ẹlẹ́rù lẹ́rù pa. kí ló kọ ọ̀rẹ́ ọmọ. àrẹsẹ̀ ìjàmbá. ìwọ ni Adébọ́lá ọmọ Adébòmí ìjọsí. dá mi lóhùn ń ṣe àjòjì rẹ. bẹ́ẹ̀ ni bàbá àmọ́ bàbá àgbà náà ò gbọ́dọ̀ sọ fẹ́nì kankan. o ò sì gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kọ̀ọ̀kan. máa sọ fáwọn èèyàn pé àjòjì ni ó ń lẹ̀ yìí Ifá ló wá kọ́ lọ́dọ̀ mi o gbọ́. ọwọ́ bàbá. ìròsùn méjì. gúnugún láàlá gúnugún dorí àkàlàmọ̀gbó láàlá àkàlàmọ̀gbó á sì jẹ̀dọ̀. adìẹ lálá àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni ládìẹ fi dòtú fẹ̀. adìẹ fún onílé gogoro àgbáyé èyí tí Ifẹ̀ gbójúlé. wọ́n ní orúbọ nítorí ikú ó ṣe ikú ọ̀pá. Ifá mo gbẹ́kẹ̀lé ọ àgbáyé onílé gogoro àgbáyé. Ifá mo gbẹ́kẹ̀lé ọ àgbáyé onílé gogoro àgbáyé. àbí ọmọ tí ó yanjú ọ̀rọ̀ wa rèé. ìwọ. ìwé ìròyìn bójúrí ni èmi ti wá ẹ jọ̀wọ́ kábíyèsí ṣé ẹ lè ṣàlàyé fún wa
ọgbọ́n tí ẹ̀ ń lò tí ìlú tí ó ti dojúrí tẹ́lẹ̀ ṣe wá ń tòrò báyìí. Yóò dáa fún ọ fún ìbéèrè pàtàkì tó mú wá. Ṣé rí ipò ọba olójú ẹni tó yẹ kó mọ̀ ọ́ débẹ̀ ọ̀tọ̀ lórí adé ọlọ́run ló dá àwa kan bẹ́ẹ̀ ẹ̀yin sì mọ̀ yín pé ọlọ́run ò dá ọba jíjẹ mọ́ yín bóńkálukú bá ti mọ̀pọ̀ ara rẹ̀ kò ní sí wàhálà àwọn tí ò mọ̀pọ̀ ara wọn láwùjọ ní dàlúrú ọwọ́ líle díẹ̀ ọwọ́ rírọ̀ díẹ̀ la fi ń yanjú gbogbo ẹ̀ kò jù bá ń lọ. ìwọ ti náwó ti pẹ́. ẹ jọ̀ọ́ kábíyèsí ìbéèrè méjì ni mo ní fún yín. èkíní ẹ dárúkọ nǹkan pàtàkì kan tí ẹ ti ṣe fún ìlú Jogbo tó jẹ́ bí ìlọsíwájú látìgbà tí ẹ ti gun orí oyè. ìbéèrè kejì ni pé kí ló ṣe tí ẹ kò fi lè dẹ́kun ìwà ìbàjẹ́ àwọn agégẹdú. òfin ní tí wọ́n bá ti gé igi kan kí wọ́n gbin òmíràn pààrọ̀ wọn ò ṣe bẹ́ẹ̀ wọ́n ti bà gbogbo ilẹ̀ oko wa jẹ́ ẹranko ti tán nínú igbó wọ́n tún ń kó ẹranko ìlú wa ránṣẹ́ sí òkè òkun ẹ sì ń wòran kábíyèsí níbo ni gbogbo owó ọ̀hún wà. ọmọ ọsàn ní kókóńdó bá yá ẹ ẹrú kan ní sì mú ní búgba ẹrú. ó yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin oníwèé ìròyìn kan kàwé ni ẹ̀ka ọgbọ́n orí ẹ̀ lójú lásán ẹ̀ fi mọ̀ràn wò ìwọ ń bi èmi pé kí n lè mí ṣe sílùú Jogbo ṣé bí ìlú Jogbo ti rí kí n tó joyè ní kí n tó joyè ńlùú Jogbo èèyàn mélòó lẹ lè tọ́ka sí gẹ́gẹ́ bí olówó ńlẹ̀ yìí kò sí ṣùgbọ́n lẹ́nu bí ọdún 15 tí mo dórí oyè yìí olówó ti pọ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ àwọn kan ní bí 20 ilé àwọn kan ní bí 30 ọkọ̀ wọ́n sì ń fowó pamọ́ sókè òkun dáadáa ìlọsíwájú wo ló tún ju èyí lọ ìwọ ò mọ̀ pé ìlú tó lówó bá pọ̀ sí ní nílọsíwájú èyí tó bí mi pé nípa ti àwọn agégẹdú ó yẹ kó mọ̀ wípé gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò àkókò igi gígé ńlá wà yìí bó bá dà kókò ti igi gbígbìn ẹnìkan ò ní sọ fún wọn. wọ́n wá ń bi mí pé níbo ni gbogbo owó ọ̀hún wà èyí ń jẹnu bàbá rẹ lọ. ẹ ṣeun ètò náà ní jù báyìí lọ ẹ máa lọ. Balógun ẹ rí pé ṣètò kìíní dáadáa rárá wo bí ọmọ oníwèé ìròyìn yẹn ṣe rí mi fín tó. kábíyèsí ẹ fòun sílẹ̀ fún mi mi ò fẹ́ mú ní gbangba nì nítorí ariwo àti kí ó má bàa yẹ tí a fẹ́ ṣe jẹ́ ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú pé kò ní sún ilé ẹ̀ lónìí. kábíyèsí èmi pàápàá ti ń ṣètò jàǹbá kékeré kan fún un mo rò pé ẹnu rẹ̀ ò ní ń fẹ́ àtúnṣe. kábíyèsí.